oko e lati ma ki gbogbo eyin ti a ololufe je common ololufe lage lo 96.7 FM wi pe lagba lowo Olorun condition ile tun ma waye le ni ta ba so nipa idije 2020 quarter final piano abe mu awon ulede merin abe ke predict orilede merin ah ni ke predict scores ta ma gba o e ke predict orilede merin to ma qualify si ipele semi finals e ma pe ifigagaga merin lo ma waye meji le ni meji lola se wa ri meji eni ati meji tola yen e wa mo orilede meji meji to ma je merin to ma qualify fun ipele semi final e ka ko orilede merin te ba ti ko e predict ko to awon ile lo ma yan yo o e to ba lanfani ati gbaju ma ba re to gba merin a je ko ni merin lati bere a ba won meta ba ipe meta na ni won gbaju meta lati bere da pe meji na ni sugbon ko gbodo less than 2 te yin o gba ti a fi to ba je pe o meta o ba pe mewa a fi o meji gba to ba je pe o meta ti pe mewa a je pe awon meta to ba je pe merin ti pe mewa a ti ma won meta a si se ni yen a pa be yen prediction yen ma close ni okay o pe ju ago merin ni role yi ni o pe ju ago merin ni role yi ni eyan mewa to ba si dada o na la lanfani lati je pe a fun ni e a si kede o ni bo ba ti ojo monday ba ni se ni olawale amza do to be ni fashion ka ile to galant ga askalavi e agide